ọdún ẹ lóde o. Dr. Water gbéra nílẹ̀ kò dìde ọdún. Ọmọ wọn lọ́rọ̀ ẹ̀kan dáná yá gbọ́ ọmọ láfihàn. Ọmọ òró wọlú ẹsẹ̀ ẹ̀ tó ní sọdún. Ó ti sọdún èyí kẹlẹ́dùn àmọ́ tó fẹ́ yí sópin. Kó pẹ́pẹ́ ọdọọdún là á rórógbó ọdọọdún là á ráwùsọ ọdọọdún là á rọ́mọbì ní orí àtẹ bí ọdún bá ti dé pèrèkú mẹ́wàá tutù wálé ayé bí ó ti sọdún èyí kò sẹ́mi ìtòwó tọmọta ìtẹ̀tẹ̀ níkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ mo pẹ́ bó ti wá wù kó pẹ́lẹ́ ayé tó aláwùrà bí oníjó tanná mọ̀ sáré ọmọgbà rẹ ti dùn yọ lọ́wọ́ oníjó pa ọ́ lẹ́kún onímọ̀ bànújẹ́ onímọ̀ koro ní gbogbo ọjọ́ ayé rẹ̀ bàbá mi Dr. Water onírèlẹ̀ òmùgani lọ́la dání wálé ayé oníkàbùkù àbùkù oníkan ọlọ́lọ́lọ́dúnmọ̀rẹ́ ọba tó ní ilé ayé ń bí kó gbó pẹ́pẹ́ kó fẹ́ wó orí sókè bàbá mi nílé ló bá wà wà kówó dé ẹ̀yìn kúlé ló bá wà kówó dẹ̀dẹ̀ wò ìyàrá ló bá wà kówó kankan lé ó bá jáde lé àwọn bàbá tó bí ọlọ́mọ kankan ni ọmọ wọn lọ́rọ̀ ẹ̀kan ọmọ wọn lọ́rọ̀ ẹ̀kan dáná yàgbọ́ ọmọ lọ́fihàn ọmọ òró ọwọ́lù ẹsẹ̀ ẹ̀ tó lé bàbá tó bí ọlọ́mọ ọ̀rí bí bá rẹ̀ lé àwọn bàbá rẹ̀ ajá sì hàn sẹ́yìn funfun lè yán ajá àgbò ló sì hàn sí rọ̀ọ̀rọ̀ ìgbà dájọ́ onírọ̀rọ̀ ni bàbá yín ní lọlé kí lọ́ọ̀rẹ́ èé má gbò wá kí n tó ti lé dé bàbá yín ti má dákọ̀ gbogbo ọlọ́fihàn tani ó mọ̀ pé gbogbo ọlọ́fihàn ló ṣàkúnlẹ̀ bọ̀ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ òró ìwọ́lù ẹsẹ̀ ẹ̀ẹ́dọ́ mọ́ gbọ́dọ̀ ẹnu mi lọ ọmọ ewúrẹ́ ro ti jẹ lẹ́sẹ̀ ẹ̀ gbàgede ní ti jẹ nílé bàbá rẹ̀ àgùntòrò oníjẹ lẹ́sẹ̀ yàrá lé bàbá tó bí ọlọ́mọ àkùkọ gàgàrà òrò mo bó lo gbé mi dé ó ní mo fẹ́ jẹ ní gbogbo ọlọ́fihàn ẹ mọ̀ pé gbogbo ọlọ́fihàn ni bàbá yín ti pàgbò fẹ́yẹ jẹ ibẹ̀ ni bàbá yín ti pàràbà tán ti pàrókò tán ti pò luwere kan mọ́ róúnjẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ òró ọwọ́lù ẹsẹ̀ ẹ̀ẹ́jọ́ òró ni yóò máa róyàn gan ọmọ òró ọwọ́lù ẹsẹ̀ ẹ̀ẹ́jọ́ nulẹ̀ àwọn bàbá ẹ̀yìn gbogbo ojú ní kúkú sánmọ́lé orí mi mèmè dáná yá gbọ́ ọmọ náà pa kóníjó ògúnlé òró ọmọ agbárò ẹkùn mú ní sóso orí mi bá relé àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ níta jígbá bí ẹrú bá dínú lé bàbá ẹ̀yìn wọn àgbà tiwọn bí ẹrú bí wọ́n fà á bá jí mẹ́bí àgbà tẹ bí wọ́n fà bí ọmọ bá jí wọn àgbà tiwọn bí bá tètè kú wọn padà wá gbà tèmi ọmọ òró ọwọ́lù ẹsẹ̀ ẹ̀ tó dáná yá gbọ́ ọmọ lọ́fihàn àṣeyí sámọ́dún Dr. Water ọdún ayọ̀ ló mọ̀ ṣe lọ́la dání wálé ayé òní fọdún eléyìí sópin lọ́lọ́ Olódùmarè ọba tó nílé ayé bí ayé tí wọ́n gbádùn rẹ kọ́ lódùmarè yóò gbádùn ayé pẹ́pẹ́ òní tètè kú èmi ti rójú ọ̀la lójú rẹ ẹni bá ní okú aṣáájú ẹkú ọ̀rí ọ̀rọ̀ bí ẹkú kan èé wá wò kọ́wọ́
ni labalábá fi ìjáríwọ̀ gbó lọ. Ọ̀tá tó bá lé ọ bí ó bá dúró odò ni ó sì gbé lọ ládàáni wálé ayé. Kórìjọ gbó bí olúgbógbógbógbó ti gbó. Kórìjọ gbó bí olúgbógbó ti gbó. Kórìwájọ gbó bí àgbàkagbà kan. Tọ́fọ̀mọ̀ owó sódọ̀rùn ní ọjọ́ sí tí ó wúyọ títí tí ó wú dókínní. Ọdún èyí ò ní jáse mọ́. Ó ní tanámọ̀ sáré ọmọ. Ó ní mọ̀ sáré aya. Ìwọ náà ní yọ sọnù láàrin wọn bí ayé bá wá ń jáyé. Bí gbà bá ń jẹ́gbà ayé oníjàlè kan pé wọ́n ní lọ́lá dání wálé ayé. Ó ní kábùkù àbùkù nìkan ọlọ́lọ́ lọ́wọ́n bá. Kó gbó pẹ́pẹ́ kó fẹ́ wo orí sókè. Okikiolaakewi olóhùn adùn lèmi jẹ́ o. Ìrè ní mo kún ni mi ara làgbẹ̀dẹ̀ mo kí yín pẹ́ kú ọdún àṣeyí sáà mọ́dún.